Docteur Mojiti, Aljani Bongo. Wada'a lillahi da'i ayuha limabuuthu fina jita sharafta biladu mushi marhaba ya muhyaddini baje ndiba bawa akiko kwa wavatu wote aliwa lazo ni Sheikh Basit Sheikh Abbas Sheikh Luqman ahlan bikum يا سعدتي يا سارة بقوا وتبي على المقام والمقام العالي أجيوا بابا قوا بقولي بكم يا سعدتي وسارة يوم شو مولي بلاكي ما على المقام والمقام العالي أهلا بكم يا سعدتي وسارة ni atibe mo ki gbogbo eyan fa parapata mi fe daruko mo ki imam mosque wa mo si central mosque ni loju oye nbi bayi ton wa kale Alhaji Luqman Olorun a je kan ina pe fun wa amin bismillahir rahmanir rahim qul inna salati wa nusuki wa mahaya wa mamati wa mahaya wa mamati lillahi rabbil alamin gbogbo aluma nabi ti ajo ngbora wa lapapo eni ti ko ma doubt ti to bi olohun abi ti agba o ba ruju laarin wa tolohun gbe bo ti to le so ti to bi olohun pe allahu akbar allahu akbar ani ti awon eyan kan na apaka elomi o ti ena doke ta to tun fi da pada solo nko lo la pa oba ilu wo lo la pa keji Allahu akbar olorun ko je oba ta ma ki joko nikan olorun lo joko lori ale ara si ohun eru to fe ki na wa joko won na lo olorun ni kon Allahu akbar e ja joko pada ijinji olorun mo koko ki oba to ngo ba de po mo kori ti dure ti ku le mi mo fi ki Allah ma tu poli bale ma ki tori pe se owo re fa kiki osuba mi fo ba lori ki tawa aye ki lawo ori ki to para makaki subhanaka rabbil haki tabaraka mulana khaliki a'udhu bi rabbil falaki min sharri kulli khaliki mo se to to la fi ki oba to to wi to gaju ni kiki kabiyesi olohun o to ki akibala lawo ni mo ki ngode ala shiriki mo se mi olohun mo lati olohun ti aye ru farati ala se pe ise igbo mighty adagun segun ti ki shunti adani to ni ti ki paniti adigun aro oba sati oba to lakata to tu lakiti e ba ro kuro oba to kuti alongo olohun mi gboti aso lo nso oruko re sati secondary mo ke lu duro ti 2020 se bi wo mo fe ti lanti lanti mo ba gore lanti laaye mi benda ala ilu jibiti toro ba to nda ni lare mo fe ti ota to fe rare mo ju ati emi a ba gbedun lo ti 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 awon to ba mo lohun feiti gugu eni titi to bi olohun o ba ruju lodun e to
ma parole les sondantou la se koto ou kose tuto bionou Allahu Akbar ki ala diwa asauti ojilo wo mo arewa ki ka bo sarewa nigbata ki olorun ayo ngwa ni muhammad sallallahu alaihi wasallam ta wa nina re jaju ku para tori olorun oba te dide fun olorun oni yeye yin amen ola nabi muhammad sallallahu alaihi wasallam aki baba wa oni wa si agbaye dam Allah hayatahu baba o gba mike ni sin lati tun se bi ise won sallallahu alayhi wa sallam sallallahu alayhi wa sallam sallallahu alayhi wa sallam awo lon pariwo leyin nbe ajiwa non rai ai de akesan ya ere ti ori lodo enikan odo olon le ti muri ma olon kira re ori be ba da mi ma emi ni inna uhu wa dahaka emi lo be ku emi lo be ri nisin ti won rin kin fun awon eyan ni kokoro kokoro mato lawon eyan so nte ti denwo tele ka to debi eri ti erin yin latodo olohun tori pe edun awon eyan nu ni olohun e si je eyan gbe olohun e je eyan gbe e to dun ma mi nu ni si ni pe oju gbogbo aye le se nse oni ni kẹni kan ti ma lo si royin leyin oba to ni ke ma bi mama e se dide lohun ye ti mo wo won bo ekun ni won sun awon eyan gba tele won leyin ni so e pa mama yi lerin o nsun kun erin si nbe ni kun re e se mi na de se fun yi olohun wa mo ona ti o gbegba ti o fi wa se yi ti eyin na o mo mi loju lori aye o olohun o se be amen ala jaga iya warafanahu warafanahu makana aliyya warafanahu makana aliyya la hawla wala quwwata illa billahi aliyyil azim ani keji hamzat abi olohun ridwanullah iyonu olohun niye abi olohun erin pa o àwọn èèyàn ń sì fìlà lórí rẹ ń bẹ yẹn wọn ń dìmọ ọkọ òkú oríire abẹ ọlọrun ìdìmọ pé alhaji wa nure ó soríire ọlọrun jẹ ọpọ nù gbèsè ayé amina gbogbo àwọn ọmọ tó jáde lára rẹ kẹnìkan ọmọ ṣẹrú ẹnìkan amina ọlọrun ti ní kó mọ yà dáadáa lójú bàbá lójú màmá abẹ ọlọrun àfi tóbi rẹ bẹ irú tó ń ṣe yìí ló lè mẹ́mí ẹ̀dákùn ọlọ́run ló sì lè mú oríire ẹ̀dá pé abẹ ọlọ́run gbogbo tí a ń fún yín mọ́tò tí a ń fún yín wọ̀nyí àwọn tó ń fún yín mọ̀ pé ẹ̀kúkú nígun ẹ fún yàn náà ni torí bí a bá ń fún yín mọ́tò tẹ́ ń tojọ́ lé ẹ̀ka ń tojọ́ lé ni. kí láǹfààní tó fẹ́ ṣe ṣùgbọ́n ẹ tún ti fi tí a ń fún yẹn tún fi wó ore lọ́dọ̀ ọlọ́run ọlọ́run wọ lánàá nàbí wa muhammad sallallahu alayhi wa sallam ẹ ní sunkún ìbànújẹ wa amiina ẹ ní sunkún ìbànújẹ wa amiina ọlọ́run ọmọ apanilẹkun oore lójoojúmọ́ lójoojúmọ́ ẹ máa ẹyin náà máa bira yín lè rí pé kí mo ṣe fọlọ́run tó báyà kí mo ṣe tó fi taari adúrú nǹkan lábàáyé sí mi ọ̀rọ̀ yìí ò ní kò ní dojú amiina ẹ sì ní parẹ́ máa yíra la amiina ọlọ́run nàbí ntọ́ wa kiri láyé lọ́lọ́run ṣe fún ọ rìdíwánú láyé ńlọ́dà
iyomo olohun o reti moto loni o reti rara o si wa de bibe ogba moto gbogbo bi oba nlo laye o ma pade oriri amen la haula wala quwwata illa billahi al aliy al azim to ajiwa nure nitori asiko e ma lojo ko nti e ma lojo ko e lojo ko ajiwa nure e duro si gbangba bayi akuku ma bere wa si ba na e ya photo ajiwa nure e duro si gbangba bayi gbogbo jama to wa nbi to ni di orire to ni di asepe to ni di ase yori to je pe on fe ko won ma wa laye ko ko won ma da o da bo n ba tun ku laye ko ko na o ma baje e ba mi wa aji wa nure ilo kan e ba mi wa aji wa nure ilo kan e wa na ikata fi ma nsi ataya e na lo kan ti aji wa nure asalam na sara ba se sa fun awon eni olohun gbogbo eni oba ma ko ba wa ke eni ti o ba ma ma sa mi ma so adua re da dua alabosi adua alabosi ni pe olohun je oda fun nure ni je oda fe mi na adua alabosi nu ti nure ni la nse lowo oni odoju daada kan bi kita koko ti ngba ta de bibe ima lo je fun mi eni won ni di dekin e ti dide na ro ni e ti gbowo dekin fun won kobo mo ni won ti se ru e Allah ti yin na ni mo ri ni number 1 mi o mi o si ro padugo kan be le ko yi ti mi o gbe se wa si lati bi ogbon odun eni kan ke yi derun te dawo iwo be ti wa nse nu to fi nse se lodo odun awa be olohun ka dara guru ma je o ko le yin lori o fazil alayka liman ya ma bi manhi fazil alayka li fadila ya ma bi fadlihi ma sha Allah ala qawmi salwa ala qawmi Musa arsala al-manna wa salama sinna ikata e na ni e ba na si aji wa nure asalam na sira yin apada si buro ni gbeyin oro yin o apada si buro ni gbeyin oro yin o e ni pare maye lara o orire yin o si kale o amen e to ga ju me ni pe e na oja yin kale amen e na oja yin kale amen e na oja yin kale amen ola nabi wa muhammad sallallahu alaihi wasallam e ba mi doju ko aji nure bismillahirrahmanirrahim wa rafa'na laka dhikra wa rafa'na laka dhikra ore to se ko to de eni osore fun bi
o si mu awon ore na o na ton fun awon eni to pe won need e Allahu akbar o ti sori re o orire re o kale o amen orire re o kale o amen bo baraji odun ilo o lo ti ti nbo amen emi o bo be lohun bi o wa hun mo bo be musulumi ni sin to se yi oro re o si dojo ale amen oro re o nu dojo ale amen olohun fa ori re soke niyan o ni pare maye lara o o ni pare maye lara o la nabi wa muhammad abi olohun oro re ni daada yo kale fun o amen oruko mama ni o ma lo eh no me do gbogbo nti mo ri pelu yin wallahi ta'ala Allahu akbar eyin le mama emi o ma yin dada njo ti alaja onado su nse to nse na ne wa sare wa ba mi te fi sojo ni fun mi nipa bayi abi olohun abe bi ma ko da ma ba pade yin lana wallahi mi o le dan yin mo won si ma pade wa dada leni nti mo wa ri pelu yi emani Allah mo bi olohun e ni pare maye lara a bi se agbogbo ti o so kale sinu ile saye so pe e fi la ya bale ma so fun be so fun koku ma di meji ninu ile ninu ile olohun mo ma je ya le re olohun ma je ya gbogbo awa ta wa nbi a jade ni
gbogbo awon to jade won jade sodo Olorun na ni Allah ipa bayi oba to ni ki odun yi o ba wa laye adupe o alhamdulillah e pari wa alhamdulillah alhamdulillah oba wo ra re pe o ti nje omo bo le la laarin odun to koja sasiko ya dupe so pe alhamdulillah alhamdulillah anu Olorun yo ma ba gbo wa pe amen to الذين ينفقون في سراء ودراء ولكاظمين الغيظ ولعافين عن الناس والله يحب la te da owo jo fun wa ni bi ba ile ni mi o fe so pe mo pade yin ri e mi o moruko yin bi n ba ti e wa moruko yin o ko gbo yin na ko la ma da ta ba da o moruko yin a ni gaga ta se bi mi lo ni ni sugbon Olorun mo yin o si ma n te n fe Ntem fe yin ni mo fe k'Olorun bo se fun yin. Amen. Ntem fe te fi na owo ni k'Olorun o se fun yin. Amen. Eyin na nfe owo. Owo nje number 1 ntem fe. Tori Olorun fun re ni lantern na lo le birra. Ata tu fiku mimma tuhibun. Owo te le feran. Emi Olorun ni mo ni o si nbe lowo eni kokan yin. Ena ke le ba gba owo e to po ju e ti nbe lo yin lo gbogbo bi enawo sile ni abi Olorun e ri esan re nbe o amen e ri esan re nbe o amen e ri esan re nbe o amen e ri ijoko toni o je ijoko akoko odo alaji wa nu re gbogbo ti mo wa ri o nje ya lenu fun mi nte ko ijoko ijo fun mi anu e si wa anu latodo enikan odo eni te ti nwa odo ta le ni na Allah mo gbo Allah mo gbo Allah tori ba pe ba nwa anu lodo eyan a ja ti pe ogbo nte se awon te ti n ba bo abari won njoko won ba to pe olore wa ni sugbe si ore ti yen file folon e si ba pade lodo re amen olorun yi je yen pe allah aha alladhina yunfikuna fi sarai wa darai ni gbolohun kan olorun lawon eyan merin kan nbe to ba doju arkiama ta ba se tan ta ma to pinpin gbogbo eda ko to le rali janna wo toro Olorun ti so pe sana furugulakun ayu afaqalani Olorun leyin eyan atalijanu eyin ni mo ba loro sana furugulakun ayu afaqalani Olorun leyin mejeji eyin meji won to pinpin yin won si file yin latoke dele na ade won Olorun ate eyan atalijanu Olorun ni won si file yin latoke dele won to pinpin yin o ti so yen fun aha alladhina yunfikuna fi sarai wadarai walakasimina ligaiza wala afina ninasi wallahu yuhibbu al-muhsinin Olorun ni awon ti nawo won fi sarai akoko na gbogbo wa la lo pade Olorun elomi oranti a pade Olorun na ni ajinu re ni ranti o fi daru eleyi le won sa ma sore fawon yen gbogbo awon te sore fun yi won ti rerin sodun na won ti rerin gbogbo te ti han gan fun lataarun gbogbo awon opo gbogbo awon alaini te ti fun ni nkan loni e won pe ti de won rerin wonu odun odun ti dun Olorun e si je yan gbe
ẹrin ti yan wa ni mọle kan yo wa pin ni ẹrin te ma wa yo laye titi te fi lo igbeji aye yin tan ami iyen ni o eni ko ni nawo solohun ko lohun wa nese si olohun ni awon merin kan nbe a ni topinpin won won wa bi an ba ti kuo laye to ba tin loju arkiama ti dajo de won wa ni tenne lo ni taara ko gori hisabin won ni se siro alakoko nbe allazina yunfikuna fi sarai ona le ni to je pe ona owo nigba tinu re nba ndun lowo wallahi inu yin dun loni e wa nfi en fi gbogbo ara na owo en jabe ni owo nbi en san ha to eyin ko nto lo yin inu allazina yunfikuna fi sarai olorun lawon tin na owo won nigba tinu won ba ndun lowo opolopo awon eyan ni nbe bi o ti won wo be se nja owo yen o tẹlẹ mi o ma so kilo consign en gbogbo kilo fe gba nbe eh won fe se dekin kilo kan eh ebi le ma pa awon enikan kilo kan awon eleyun na won oraye ti en wa ni gbogbo eni ti si wi be won o ni ga to yin laye laye allah ami allazina yunfikuna fi sarai aha wadarai eni to je pe ngba ti adanwo to kan odawo anuduro o nse bakan na ni o ti dasare bi an ba dodo re losan bi an dodo e loru ngba nu re nbaje o won sa nbadun nu pade latodo ti eni olorun lawon mejeji bo ba doju ari kiyama a ni yese won wo won wa ni janna ni eleketa wala kazimina ligoizo awon ti gbe binu mi mi an ba gbe alaji arifi ipo o ye ke ma n tese lori e ani mo ya fi e fọlọ ani mo ti gbe mi ani oro yo tun ma be lowo to n so be gbe wa kilo ko de n bi oro yi to bayi mo ni won o ni nkan kan ti mo se lori e nti lagbaja se n tolo ni o se lo seun walika zimina le gaiza mo ti ma gbe binu mi to ba doju alkiyama a ni topinpin won wa ni tenlo lo ni taara aha wala afina aninasi e pariwo olodun jama wala afina aninasi wala afina aninasi e pe owo yin mejeji o ke fi pariwo olodun lekan si wala pariwo lekan si pariwo lekan si olorun wala afina aninasi awon to nla moju ku o fe de gbe won wala afina aninasi fe de gbe won ba se won wa ni wa bo ba npe edakun to ro olorun e ma binu ani o ti tan bo se so na bo se toro aforiji lowo mi to toro aforiji lodo olorun mo ti gbagbe enu awon ti samoyuku o fe de egbe won ti won ye so pe o se yo tesi gbogbo bi ki bi ni mo ti ri pe mo boro ide ma se be allah bo ba se be to ba loju al kiyama olorun mo to pinpin re allah wala afina aninasi olorun lawon ti samoyuku o fe de egbe won wallahu yuhibbul muhsinina wallahu yuhibbul muhsinina wallahu yuhibbul muhsinina olorun lemi olorun mo feran gbogbo olore wallahu yuhibbul muhsinina inu eni tolorun feran oni aje wa nure ni wa abe olohun olohun ni ko tin o amen olohun ni ko tin o amen e to wa le je wa si fun gbogbo wa ta wa nbi
àwọn christian now wọn ní chapter kan nínú bíbélì chapter yìí ò wáyé wọn wọn ọ̀rẹ́ ni ṣàlàyé ẹ̀ fún wọn chapter yẹn ni à ń pè ní orin dáfídì. Wa qala rasulullahi sallallahu alayhi wa sallam ma sha Allah la tazulu qadam 'abdin yawm al-qiyamati ma sha hatta yus'ala an arba'in in kamari ni ana Muhammad sallallahu alayhi wa sallam o lo so pe to ma loju al-qiyama o bi wa o clear re laarin wa waju Olorun ni waju olo iyen lo fi le rona lo alakoko nbe an malihi min aina kitasabahu wa fima anfaqa to bare ju arkiama olohun o bere lowo re owo to ni lowo mo lo ti ri ni mo lo na si owo to ni lowo se ni mo lo ti rowo na ona bo lowo na si Allah ngbo wa anna umrihi fima afunahu ngbo jeje ni ton re kile onso ngbo wa anna umrihi fima afna emi re ta fun ogboko ofisi aye ni bo lo na emi na si o je ka ma so ona emi yen ko sanfani fawon eyan ni abi okan na loju ona to wo o ti ku laye be wa an jismihi fima abolahu ara re mbolo lozi o ara re mbolo lo ara na si ara awon onisi na yo bale die nisi mbolo lo ara si room number 32 won ti mo bo file abi awon ore ajinure ni won bu erin won ori bi lo lati ejo yi awon sinagbe won ona osi obirin ti an fe ba se ru e o no fojule o na gba we e pade ara yin ba we ba pari nasaratu wabtisamatu wa salamu wa kalamun wa kalamu wa mawidu wa liqa obonto wi nasaratu ara re to do ni laye bo se da to pololo si nasaratu afa wa ni nasaratu nasaratu wabtisamatun wasalamun wakalamun wamaidun waliqa e pariwo lo jama nasaratun mi o man to le pariwo kiki lo le mo apariwo abi jo le pa wa le ri wasalamun ebi iyawo re nbele to fi nbe mama yen lemi meje wole eh iyawo nbe lo re pe nbolo ti ri alaje be mo pe mama yen la wa nu se loni awon to to ile yi to le wo won na je to da sa mi meje ni wo to wa ho iyawo re wa mama yen se ma wa salam wa kalamun kalamun wa qa'ilu walqa nasaratu wa butisamatu wa salamu wa kalamun wa kalamun wa ba'idu walqa e pariwo olodun jama nasaratu awon style ta won onisi na eyan ma lo niyan nasaratun nasaratun mi an ba ko rira won won arerin mu se nasaratun nasaratun mo wura won lokan nasaratun mo wura won lokan toro kan lobirin na wa nasaratun oni wa so pe sara wa butisamatu yorerin muse wa salamu ko
da bi o leyin golu leyin lenu yo rerin mu se bo ba je to leyin golu yo rerin salaja lo kan masala haja owo masala abo leyin gba na ni o so pe sele wale asaleku alaja ile o Allahu akbar kabira wa kalamun wa kalamun oro bere niyan o wa maido leyin gba na ni o so pe ti mu le ri namba yin wa maido o le gbe wa maido ibo lati pade ara wa wa liqa won pade ara won si na wa bere do ara re to ni ibolo lo si ologun bere anjismihi fima abula wona wo lo lo alafia ara re gbogbo ara re se mo lo lo si wa an ilmihi ma amila bi ise re to se laye aduru ma to mo yi eyan melo lo kewu latodo re eyan melo lo ko ni we to oloma eyan melo lo ko ni carpentry to oloma eyan melo lo ko ni mechanic to olohun se iza jatati duniya ilahi kabajudi biya masha allah ila an-nas tura inna tatagallabu iza jatati duniya aya de sodo re iza jadati duniya bi aye ba de sodo re tan iza jadati duniya qurani ti so pe innal insana la yatagha ara ara ustagina oni o sele sinu re ni owo enikan oni te owo kowo re o ti aye kowo re o ma kayo ma kowo re o nla kon la kaka eh yo ko jaye gbogbo ti o ma bi olohun ni o ma se gbogbo ti o ma bi eni ko si ni le dara ki mun lekun pe je bo lo se nse ru ile o lowo ni nsoro ah ah o to wo ba se ani sa bo ba soro ani te o ma awon ta n ba rin ni o megbe e ni o megbe e ta wa le gbe re njo won ba di o kale ta le gbe re njo gbogbo aye ba sin o lo emi honorable awon olowo ti ejo re re won ni le sumo bi oku re ma oku o wa do oku le ma mu wa ma eyin baba e ma mu le lo lata aro e pe de oku na ju le na lo de kan won so iki bi kan lati duo de duo de duo de a oku na ju le ni lata na an wo ko bo la se we oku yi ni oku na ju le e dakun a mo to ku re toju bo aba wa ko se wo ku eku iza jadati dunia ilaika bajudi biya baye ba ti olowo to ba lo lo to ri se re se to bajudi biya bajudi biya dakun ah judi biya
Lodada, Fajudibia, Lodada, Sanumbe, Fajudibia, Jacky Wamole, Yari, Fajudibia, Catayo, Finibia, Bere Lona, Isaja, Dunia, Ileka, Fajudibia, Ila Nazitura, Ina Tata Kalabu. What was it? This is what you're doing. Inna tata kolabu. Baba si de o permanent. Owo permanent. Ntori oni oba fi gbogbo eko ikole. Bọlọrun ba fe run laarin iseju melo. Laarin wakati kan won ti pari gbogbo to oni gbogbo trillion to lo kojo laarin wakati kan o pari. Inna tata kolabu. Tori pe ko stay. Ah, so go come and walk with you, let alone lie, lie. Falali dudu yefunia. Falali yefunia. Ida hiya akibalat. Allah. Walali bukulu yubukia. Ida hiya teza abu. Eh, mati mori mbilo ne. Awo ni okwe. Ona ne kwe. Ana oli ota. Owe ti anemi Dawuda pa. Aruni bakhila Aruni bakhila Tala umura bimukulihi Allah Watu karima Matami kasirati libazali Epari wolon jama Aruni Eto pari wele kansi Aruni Afani Aruni bakhila Aruni Fahuami Aruni, I want only Kakokoro. If you want me, Aruni Bahila, because I was out with it on Kairanzi, no port, you fool your way. Aruni Bahila, Mama Yeti, my gambero, Mama Yeti, my gambero, because he saw a woman, red woman. Ah, Muni, Aladi, if I will let this year, well, so Batti, FS, ya war, mana. Mo ada mo ni ojo bi en pe mi o se temi saaju ti yin o igba o wa ntemi mo lo ti suma le ba wa wa mo ada mo ni emi o se yawo temi e wa nbo e ko maalu meji lowo e mu 1 million e fi le iyawo ti abi o se o se E ko apo rise bi marun wa be ni to mo se yawo yen gbogbo aye gbo orun ma na aji nu re ni na na ko wa ju bi osun kan lo e lasiko ayawo to ma yin na to to e lasiko yawo to ma ti yin na to e fe se e ti so fun mi Ndo te ti wa so fun mi mo dele yin mo dele yin se o wa ku otun la te se yawo omo ti yin sota mo ran ti gbogbo te se gbe atemi o be ni sugba o dojo ti o wa di gbe ati mo wa so fun pe to aji nu re je ma ni binu awe ti di 20 awe di 20 Itare ko ma nlo. Awe ti ri 20 o. Mo fe lo umura o. Asi laaro. Mo wa so fun pe laaro yi na ni. O lo. Flight mi lo si umura. Allah. E si men bi lo ku danu. E je n be lo aje nu re yi. Injo te yi o se yawo le mi wa ko ri umura. Ngbe mi se temi. Nga mo se temi e ko gbogbo nkan kale. Ṣugbọn gbe yin o se ti yin mo kori si umura. Gbere umura ti mo wa da fun yin. E dekun gba mo ba da gbere tan. Inu yin o dun ni. E sadua ni. Abegbe le ma fe mi se. E je ka da baba lohun. E dekun se o dun mo inu mo se lo umura won. Wo lenu awon oni gbogbo. Ẹni ṣe pé amẹnu òní gbogbo ẹ ti ní sàdúrà tún mẹnu òní gbogbo ẹ pariwo ọlọ́run jẹ máa. Ntọ́
ba mu tinu yin odo si emi ti mo lo umura te ti mo pe mo ka mo lo to ba mu tinu yin ba dun ah inu olorun lo ninu o Allahu Akbar eleketa nbe ejoko eh eleketa wakama tesra uta asu wakama tesra uta asu asu gbogbo awon kan ti o sele laarin wa niyan ti o fi ja si pe alamori wa pelu olohun a se dede nbe a se dede bo eleketa awon eyan meji ni won lo re mu oko won si gbe agbado oloko apotun bo se gbagbado tan on toju agbado e omi won e marun lo nlo be lojuma elekeji to won ni awon ore awon kan de be ni ba se nsa ni se wa si ah won ni awon ore awon to de awon fe gba nkan lowo won won ni ka wa bo baba baba isola to e ba n gbe mi isola to awon eyan ti won sese de baba wa isola won ni ka wa bo e ma bo wa ona meji le de odo baba wo wa si agbaye wa wa ma taufiki odo wa ma taufiki awon apa wa ko njo ko repete We sure hope you enjoyed this video. For more entertaining video content such as behind the scenes of music videos and movies, music concerts, premieres, interviews and exclusive gists, subscribe now to our YouTube channel Goldmine TV and be unleashed into a world of super excitement.